ẹni tó ti jẹ àǹfààní ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí pátákárí ayé ẹgbẹ́ o. Gbogbo ẹni tí ètò ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí ti tún ilé ẹ̀ṣẹ́ tó ti gbé ilé ẹ̀rọ. Gbogbo ẹni tó ti gba ìtọ́ni tó sì ti lo ìtọ́ni láti fẹ́ ìyàwó tàbí lọ́kọ tí ọ̀nà rẹ̀ sì gúrégé tún gbọ́ mi báyìí o. Ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí Word of the Spiritual Enlightenment International ló gbélé ìkalẹ̀ fún gbogbo wa pátá. Ìyẹn marriage seminar, workshop and book launch tí a pè àkórí ẹ̀ ní getting the best out from your marriage. Ó ti máa ní agbára jù ojúkoro ojú la máa wo màmá àti bàbá ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí tí wọ́n máa dá wa lẹ́kọ̀ọ́ lórí ètò ìgbéyàwó bí a ṣe lè ní ilé tó kún fún àlàáfíà tí àwọn ọmọ wa yóò sì jogún bá ohun rere lọ́wọ́ wa pátá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ 23 oṣù kejì ọdún tí a wà yìí ló máa wáyé ní 3-6 ìrọ̀lẹ́ coming up on 23rd February 2019 by 3 p.m. to 6 p.m. at Clayton Methodist Church, 138 North Road, Manchester, M11-4LE. Níbi tí Mr. and Mrs. Olúwatìmẹ́yìn màmá àti bàbá ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí yóò ti máa gba gbogbo wa lálejò tí wọ́n máa dá wa lẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi Reverend and Reverend Mrs. Henry Emmanuel àti Eda and Mrs. Kọ́lá Abọ́dúndé àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn. Marriage seminar, workshop and book launch mẹ́tẹ̀ẹ̀ta la máa ṣe papọ̀ lọ́jọ́ yìí. Àkórí ìwé tá a máa gbé jáde la pè ní getting the best out from your marriage tí a ti ọwọ́ bàbá àti màmá ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí kọ jáde. Fún àlàyé ẹ pé 07783054300. Màmá àti bàbá ọ̀rọ̀ ìṣítí ẹ̀mí ń retí gbogbo wa. Ilé gbogbo wa.